abala ikeji na iye di prayer praise olorun na wa lo lati tesi waju adupe fun bi ti olorun mo wa le lori mi se ni perete abe gbadura lori anu e ba je agbagbe bi beli wi pe bi o sha anu fun awon ti emi o sha anu fun e je agboru ko jesu olorun lara awon ti o ri aruba olorun lara awon ti o ri oju ereka olorun ka mi mo wa loni lara awon ti mo wa nu o sha anu fun lára àwọn tó fi àánú gbé dìde lára àwọn tó fi àánú gbé gòkè ọlọ́run kà mí mọ́ wọn lọ́nà ọlọ́run tó béèrè fún ojú rere àti àánú ọ̀dá ó ti rí àwọn tí a jọ ṣiṣẹ́ kan náà kó pọ̀ tó ó ti rí kí á pọ̀ tó nílé bàbá mi ó ti rí kí á pọ̀ tó nílé ìyá mi ó ti rí kí á pọ̀ tó láàrin ẹgbẹ́ ó ti rí kí á pọ̀ tó nílé òní tí a rí gbé ọlọ́run fi àánú wá mẹ́rin lónìí ọlọ́run jẹ́ kí àánú wá mẹ́rin lónìí àánú tó fayọ iṣẹ́ ẹni àánú tó fayọ làálà ẹni àánú tó ju ọjọ́ orí ẹni lọ àánú tí máa ń gbé dídé àánú tí ń gbéde pàdé ẹrù rẹ̀ lọ́wọ́ ńlá ọlọ́run jẹ́ kí irú ìgbà lónìí a ń pè ọlọ́run ní olúwa ó yá síjú àbúrò wa ọlọ́run síjú àbúrò wa jẹ́ kó kúrò láti ṣàánú wa bó ti kí ènìyàn ó pọ̀ tó láyé ẹ̀mí wọn jẹ́ ká rí àánú gbà ó yá pé àánú wá wa rí ọlọ́run jẹ́ ká rí àánú gbà lórúkọ jésù gbàrà. I am the one who is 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 the one who is